Ìwé Máàkù orí 10. Ó sì dìde kúrò níbẹ̀, ó sì wá sí ẹ̀kún Jùdíà ní òkè odò Jọ́dánì. Àwọn ènìyàn sì tún tọ̀ wá bí ìṣe rẹ̀ ti rí, ó sì tún ń kọ́ wọn. Àwọn Farisí sì tọ̀ wá, wọ́n dán an wò, wọ́n sì bi léèrè wípé ó tọ́ fún ọkùnrin kí ó fi aya rẹ̀ sílẹ̀. Ó sì dáhùn, ó sì wí fún wọn pé, àṣẹ kí ni Mósè pa fún yín? Wọ́n sì wí pé Mósè yọ̀ǹda fún wa láti kọ ìwé ìkọ̀sílẹ̀ fún kí a sì fi sílẹ̀. Jésù dá wọn lóhùn, ó sì wí fún wọn pé nítorí líle àyà yín ni ó ṣe kọ irú òfin yìí fún yín. Ṣùgbọ́n láti ìgbà tí ayé ti ṣẹ̀, Ọlọ́run dá wọn ti akọ ti abo. Nítorí èyí ni ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, tí yóò sì fara mọ́ aya rẹ̀. Àwọn méjèèjì a sì di ara kan. Nítorí náà wọn kì í ṣe méjì mọ́, bí kò ṣe ara kan. Nítorí ohun tí Ọlọ́run bá so ṣọ̀kan, kí ènìyàn kí ó má ṣe yà wọ́n. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tún bi léèrè ọ̀rọ̀ kan náà nínú ilé. Ó sì wí fún wọn pé ẹnikẹ́ni tí ó bá fi aya rẹ̀ sílẹ̀, tí ó bá sì gbé òmíràn ní ìyàwó, ó ṣe panṣágà sí i. Bí obìnrin kan bá sì fi ọkọ rẹ̀ sílẹ̀, tí a bá sì gbé ní ìyàwó fún ẹlòmíràn, ó ṣe panṣágà. Wọ́n sì gbé àwọn ọmọ ọwọ́ tọ̀ wá kí ó lè fi ọwọ́ tọ́ wọn. Àwọn ọmọ yìí sì bá àwọn tí ó gbé wọn wá wí. Ṣùgbọ́n nígbà tí Jésù rí, inú bí i, ó sì wí fún wọn pé ẹ jẹ́ kí àwọn ọmọ kéékèèké kí ó wá sọ́dọ̀ mi, ẹ má sì ṣe dá wọn lẹ́kun, nítorí irú wọn ni ìjọba Ọlọ́run. Lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí kò bá gba ìjọba Ọlọ́run bí àwọn ọmọ kékeré, kì yóò lè wọ inú rẹ̀ bí ó ti wù kí ó rí. Ó sì gbé wọn sí apá rẹ̀, ó gbé ọwọ́ lé wọn, ó sì súre fún wọn. Bí ó sì ti ń jáde bọ̀ sí ọ̀nà, ẹnìkan sáré tọ̀ wá, ó sì kúnlẹ̀ fún un. Ó bi í léèrè wípé olùkọ́ rere, kí ni èmi yóò ṣe tí èmi yóò fi lè jogún ìyè àìnípẹ̀kun? Jésù wí fún un pé, èéṣe tí ìwọ fi ń pè mí ní ẹni rere? Ẹni rere kan kò sí bí kò ṣe ẹnìkan, èyí ni Ọlọ́run. Ìwọ sáà mọ òfin: má ṣe panṣágà, má ṣe pànìyàn, má ṣe jalè, má ṣe jẹ́rìí èké, má ṣe rẹ́ ẹni jẹ, bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ. Ó sì dáhùn, ó wí fún un pé olùkọ́ni, gbogbo nǹkan wọ̀nyí ni èmi ti ń kíyèsí láti ìgbà èwe mi wá. Nígbà náà ni Jésù sì wò ó fẹ́ràn rẹ̀. Ó sì wí fún un pé ohun kan tí ó kù ọ́ kù, lọ ta ohunkóhun tí o ní, kí o sì fi fún àwọn tálákà, ìwọ ó sì ní ìṣúra ní ọ̀run. Sì wá, gbé àgbélébùú, kí o sì máa tọ̀ mí lẹ́yìn. Inú rẹ̀ sì bàjẹ́ sí ọ̀rọ̀ náà, ó sì jáde lọ ní ìbìnújẹ́, nítorí tí ó ní ọrọ̀ pípọ̀. Jésù sì wò yíká, ó sì wí fún ọmọ ẹ̀yìn rẹ̀ pé yóò ti ṣòro tó fún àwọn tó ní ọrọ̀ láti wọ ìjọba Ọlọ́run. Ẹnu sì yà àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n Jésù sì tún dáhùn, wí fún wọn pé ẹ̀yin ọmọ, yóò ti ṣòro tó fún àwọn tó gbẹ́kẹ̀lé ọrọ̀ láti wọ ìjọba Ọlọ́run. Ó rọrùn fún ìbákasíẹ́ láti wọ ojú abẹ́rẹ́ ju fún ọlọ́rọ̀ láti wọ ìjọba Ọlọ́run lọ. Ẹnu sì yà wọ́n rékọjá, wọ́n sì ń bá ara wọn sọ wípé ǹjẹ́ ta ni ó ha lè là? Jésù sì wò wọ́n, ó wí pé ènìyàn ni èyí kò lè ṣe ìṣe fún, ṣùgbọ́n kì í ṣe fún Ọlọ́run, nítorí ohun gbogbo ni ṣíṣe fún Ọlọ́run. Nígbà náà ni Pétérù bẹ̀rẹ̀ sí wí fún pé wò ó, àwa ti fi gbogbo nǹkan sílẹ̀, àwa sì ń tọ̀ ọ́ lẹ́yìn. Jésù dáhùn, ó wí pé lóòótọ́ ni mo wí fún yín, kò sí ẹni tí ó fi ilé sílẹ̀, tàbí arákùnrin tàbí arábìnrin tàbí bàbá tàbí ìyá tàbí aya tàbí ọmọ tàbí ilé nítorí mi
àti nítorí ìyìn rere. Ṣùgbọ́n nísinsìnyí ayé yìí òun ó sì gba ọgọ́rọ̀ọ̀rún ilé àti arákùnrin àti arábìnrin àti ìyá àti ọmọ àti ilẹ̀ pẹ̀lú inúnibíni àti ní ayé tí ń bọ̀ ìyè àìnípẹ̀kun. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn tí ó ṣíwájú ni yóò kẹ́yìn, àwọn tí ó kẹ́yìn ni yóò sì ṣíwájú. Wọ́n sì wà ní ọ̀nà, wọ́n ń gòkè lọ sí Jerúsálẹ́mù. Jésù sì ń lọ níwájú wọn, ẹnu sì yà wọ́n. Bí wọ́n sì ti ń tọ̀ ọ́ lẹ́yìn, ẹ̀rù bà wọ́n. Ó sì tún mú àwọn 12, ó bẹ̀rẹ̀ sí sọ gbogbo ohun tí a ó ṣe sí fún wọn. Wípé sáà wò, àwa ń gòkè lọ sí Jerúsálẹ́mù, a ó sì fi ọmọ ènìyàn lé àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé lọ́wọ́. Wọn ó sì dá a lẹ́bi ikú, wọn ó sì fi lé àwọn kèfèrí lọ́wọ́. Wọn ó sì fi ṣe ẹlẹ́yà, wọn ó sì nà án, wọn ó sì tutọ́ sí i lára, wọn ó sì pa á, ní ijọ́ kẹta yóò sì jíǹde. Jákọ́bù àti Jòhánù, àwọn ọmọ Sébédè, sì wá sí ọ̀dọ̀ rẹ̀ wípé, Olùkọ́ni, àwa ń fẹ́ kí ìwọ kí ó ṣe ohunkóhun tí àwa bá béèrè lọ́wọ́ rẹ fún wa. Ó sì bi wọ́n léèrè pé, kí ni ẹ̀yin fẹ́ kí èmi kí ó ṣe fún yín? Wọ́n sì wí fún un pé, fi fún wa kí àwa kí ó lè jókòó, ọ̀kan ní ọwọ́ ọ̀tún rẹ àti ọ̀kan ní ọwọ́ òsì rẹ nínú ògo rẹ. Ṣùgbọ́n Jésù wí fún wọn pé, ẹ̀yin kò mọ ohun tí ẹ̀yin ń béèrè. Ẹ̀yin lè mu ago tí èmi ń mu, tàbí kí a fi baptísìmù tí a fi baptísì mi baptísì yín? Wọ́n sì wí fún pé, àwa lè ṣe é. Jésù sì wí fún wọn pé, lóòótọ́ ni ẹ̀yin ò mu ago tí èmi mu, àti baptísìmù tí a ó fi baptísì mi ni a ó fi baptísì yín. Ṣùgbọ́n láti jókòó ní ọwọ́ ọ̀tún mi àti ní ọwọ́ òsì mi kì í ṣe ti èmi láti fúnni, bí kò ṣe fún ẹni tí a ti pèsè rẹ̀ sílẹ̀. Nígbà tí àwọn 10 yòókù gbọ́, wọ́n bẹ̀rẹ̀ sí bínú sí Jákọ́bù àti Jòhánù. Ṣùgbọ́n Jésù pè wọ́n sọ́dọ̀ rẹ̀, ó sì wí fún wọn pé, ẹ̀yin kò mọ̀ pé àwọn tí à ń kà sí olórí àwọn kèfèrí a máa lo ipá lórí wọn, àti àwọn ẹni ńlá wọn a máa fi ọlá tẹrí wọn ba. Ṣùgbọ́n kì yóò rí bẹ́ẹ̀ láàrin yín. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá fẹ́ tóbi láàrin yín, òun ni yóò ṣe ìránṣẹ́ yín, àti ẹnikẹ́ni nínú yín tí ó bá fẹ́ ṣe olórí, òun ni yóò ṣe ọmọ ọ̀dọ̀ gbogbo yín. Nítorí ọmọ ènìyàn tìkálára rẹ̀ kò wá kí a ṣe ìránṣẹ́ fún, bí kò ṣe láti máa ṣe ìránṣẹ́ fúnni, àti láti fi ẹ̀mí rẹ̀ ṣe ìràpadà fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Wọ́n sì wá sí Jẹ́ríkò. Bí ó sì ti ń jáde kúrò ní Jẹ́ríkò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti ọ̀pọ̀ ènìyàn, Bátíméù afọ́jú ọmọ Tíméù jókòó lẹ́bàá ọ̀nà, ó ń ṣagbe. Nígbà tí ó gbọ́ pé Jésù ti Násárẹ́tì ni, ó bẹ̀rẹ̀ sí kígbe lóhùn rara wípé, Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ọ̀pọ̀lọpọ̀ sì bá wípé kí ó pa ẹnu rẹ̀ mọ́, ṣùgbọ́n òun sì ń kígbe jù bẹ́ẹ̀ lọ pé, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Jésù sì dẹ́sẹ̀ dúró, ó sì pàṣẹ pé kí a pè wá. Wọ́n sì pe afọ́jú náà, wọ́n sì wí fún un pé, tújú ká dìde, ó ń pè ọ́. Ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sọnù, ó dìde, ó sì tọ̀ Jésù wá. Jésù sì dáhùn, ó sì wí fún un pé, kí ni ìwọ ń fẹ́ kí èmi kí ó ṣe fún ọ? Afọ́jú náà sì wí fún un pé, rábónì, kí èmi kí ó lè ríran. Jésù sì wí fún un pé, máa lọ, ìgbàgbọ́ rẹ mú ọ láradá. Lójú kan náà ó sì ríran, ó sì tọ̀ Jésù lẹ́yìn ní ọ̀nà.